Ẹ káàbọ̀ padà èèyàn wa sí àkàgbádùn Ẹ̀rìnkèrindò nínú igbó Elégbèje láti ọwọ́ bàbá wa D.O. Fágúnwà. A ti kà dé ibì kan, a ti kà dé apá kejì ìwé náà, ìyẹn ìsọ̀rí kejì a ti kà débẹ̀. Ìsọ̀rí kẹta ni a ó ti bẹ̀rẹ̀. Ìsọ̀rí kẹta láti bẹ̀rẹ̀ báyìí. Àkòrí ìsọ̀rí kìíní òun ni Ìrìnkèrindò wọlé dé. Àkòrí ìsọ̀rí kejì òun ni ìbẹ̀rẹ̀ ìrìn àjò sí òkèèrè Ònú tí ń bẹ nínú igbó Elégbèje. Ibẹ̀ ni a dé. Bí a dẹ̀ ṣe ń ṣe fọ́nrán wa tá à ń gé pépépé kí wíwò rẹ̀ kó lè rọ̀ wá lọ́rùn, a ti ṣe dé apá keje. Fọ́nrán eléyìí ló máa jẹ́ apá kẹjọ. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí kíka ìwé Ìrìnkèrindò nínú igbó Elégbèje, ẹ darapọ̀ mọ́ wa lórí YouTube, lórí ìkànnì Ojúlówó Yorùbá lórí YouTube. Ibẹ̀ ni ẹ ó ti máa rí àwọn èyí tẹ́ ti wò, ibẹ̀ lẹ́ ti rí wò, kẹ́ ẹ lè mọ ibi tá a ti ń bọ̀ àti ibi tí a bá ìwé kíkà yìí dé. Ẹ máa bá wa ká lọ. Ní báyìí, ìsọ̀rí kẹta ìwé yìí, ìyẹn apá kẹta ìwé yìí òun ni a ti bẹ̀rẹ̀. Àkòrí rẹ̀ ni alábàápàdé ẹlẹ́gbára. Alábàápàdé ẹlẹ́gbára òun ni àkòrí ìsọ̀rí tí a ó ti bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí. Ẹ máa bá wa ká lọ. Ẹ má gbàgbé láti fi èròǹgbà yín sílẹ̀ ní abala àríwísí, kí ẹ sì bá wa pín fọ́nrán yìí, kẹ́ bá wa pín ká, kẹ́ ẹ sì tẹ̀lé wa. A dúpẹ́ fún àtìlẹ́yìn gbogbo ìgbà. Ẹ ṣeun. Alábàápàdé ẹlẹ́gbára. Lẹ́yìn èyí, a kọjú sí ọ̀nà igbó Elégbèje à ń lọ. A kò rí nǹkan àbàmì kan tí ó ṣe pàtàkì fún ọjọ́ díẹ̀. Ó tó bí ọjọ́ mẹ́ta tí a ti sin Gọ̀ǹgọ̀ṣú tàkìtì kí ó tó di pé nǹkan mìíràn tún dé bá ni. Báyìí ni. Bí a ti dé ibì kan báyìí tí ó tẹ́jú díẹ̀, tí a dúró tí a jẹun tán, ni a dédé gbọ́ ariwo ogunlọ́gọ̀ àwọn ọmọdé ní apá ọ̀nà ibi tí à ń lọ tí wọ́n ń ké bọ̀ lápá ọ̀dọ̀ wa. Àyà mi já púpọ̀ nítorí igbe yìí, nítorí mò ń bẹ̀rù kí ó má bàa jẹ́ iwin burúkú tí orúkọ rẹ̀ ti kàn jákèjádò òde ayé tí à ń pè ní ẹlẹ́gbára. Lẹ́yìn èyí, a kọjú sí ọ̀nà igbó Elégbèje à ń lọ. A kò rí nǹkan àbàmì kan tí ó ṣe pàtàkì fún ọjọ́ díẹ̀. Ó tó bí ọjọ́ mẹ́ta tí a ti sin Gọ̀ǹgọ̀ṣú tàkìtì kí ó tó di pé nǹkan mìíràn tún dé bá ni. Báyìí ni. Bí a ti dé ibì kan báyìí tí ó tẹ́jú díẹ̀, tí a dúró tí a jẹun tán, ni a dédé gbọ́ ariwo ogunlọ́gọ̀ àwọn ọmọdé ní apá ọ̀nà ibi tí à ń lọ tí wọ́n ń ké bọ̀ lápá ọ̀dọ̀ wa. Àyà mi já púpọ̀ nítorí igbe yìí, nítorí mò ń bẹ̀rù kí ó má bàa jẹ́ iwin burúkú tí òkìkí rẹ̀ ti kàn jákèjádò òde ayé tí à ń pè ní ẹlẹ́gbára. Iwin burúkú ni. Bí ó bá ń bọ̀, àwọn ọmọ rẹ̀ tí à ń pè ní ọmọ ẹlẹ́gbára ni ó máa ń ṣáájú, tí wọ́n máa ń kéde bíbọ̀ rẹ̀ fún gbogbo ohun alààyè. Bàbá mi ti ròyìn iwin náà fún mi rí. Ìbejì ni pẹ̀lú èṣù. Àwọn méjèèjì sì ni àwọn ọmọ aráyé ń bọ ní ìkóríta. Nítorí náà, ìgbà tí mo dédé gbọ́ ariwo láàrin aginjù yìí, ẹ̀rù bà mí gidigidi. Lóòótọ́ ná, bí mo ti rò ó sí ló bọ́ sí. Nígbà tí ó ṣe tí ariwo náà túbọ̀ súnmọ́ wa, ni a bẹ̀rẹ̀ sí gbọ́ ohun tí wọ́n ń wí. Wọ́n ń ké báyìí: a kì í wò ó, a kì í wò ó, ẹ yàgò fún, ẹ yàgò fún, máa rọra, máa wọlẹ̀, kíyèsí kòtò, kíyèsí ìpàǹtí, kíyèsí gegele òkúta, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́gbára ń bọ̀ lọ́nà o. Ọ̀gọ lẹ́yìn aṣiwèrè, kùmọ̀ lẹ́yìn aláìgbọràn, ìjàngbọ̀n lẹ́yìn olórí kunkun,
ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ìbòsí o, ìbòsí o, ẹlẹ́gbára ń bọ̀ lọ́nà o, a kì í wò ó, ẹní wò ó á kú, ẹní kò ó kó jàngbọ̀n lọ́nà, ẹní rí rí ìbànújẹ́ ọ̀sán gangan, a kì í wò ó, a kì í wò ó, a kì í wò ó, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ni a bẹ̀rẹ̀ sí gbọ́ igbe náà tí ó túbọ̀ ń súnmọ́ ọ̀dọ̀ wa. Wéré a yára di ẹrù wa, bí a sì ti ń dì í tán náà ni a wo iwájú tí àwọn ọmọ ẹlẹ́gbára yọ sí wa. Kò sí ẹni tí ẹ̀rù kò bà nínú wa nígbà tí wọ́n yọ. Àfi bí a bá máa purọ́, ìgbà tí wọ́n sì ti yọ ni a ti tú sí igbó tí olúkúlùkù sá pamọ́ bẹ́rẹ́bẹ́rẹ́. Kẹ́kẹ́ kò gbọdọ̀ gbin, ẹlòmíràn sá wọ inú ihò, òmíràn sá pamọ́ sí abẹ́ ìpàǹtí, òmíràn sá gun orí igi. Ọmọdé kò lè rí ẹ̀rù kí ẹ̀rù má bà á. Ẹlẹ́gbára kúrò ní nǹkan yẹpẹrẹ. Orí àpáta ńlá kan báyìí ni mo gùn lọ ní tèmi. Láti ibẹ̀ mo lè rí ìsàlẹ̀ kedere. Àwọn igi àti ìtàkùn tí ó hù sí orí àpáta náà sì dáàbò bò mí. Mo sá pamọ́ sí ẹ̀yìn wọn. Àwọn dúró bíi àwọ̀n fún ojú mi. Ibẹ̀ ni mo wà tí mo rí àwọn ọmọ ẹlẹ́gbára tí wọ́n ń kọjá lọ. Mo rí wọn dáadáa. Wọ́n tó 50, wọn kò sì ga ju ẹsẹ̀ bàtà mẹ́ta lọ. Wọ́n fi ẹfun ohun osùn sá ojú, wọ́n so ìyẹ́ mọ́ orí, wọ́n dúdú mọ̀nàmọ́ná. Wọn kò wọ ẹ̀wù, bẹ́ẹ̀ ni wọn kò wọ ṣòkòtò, ṣùgbọ́n wọ́n sán yẹ̀rì mọ́ ìdí. Ẹyọ owó sì bo yẹ̀rì náà pátápátá. Wọ́n to ìlẹ̀kẹ̀ láti orúnkún lọ sí ìsàlẹ̀. Ìgbà tí ó kù díẹ̀ kí wọ́n tò ó dé ọrùn ẹsẹ̀, wọ́n dáwọ́ rẹ̀ dúró. Wọ́n sì wá mú ẹ̀gbà idẹ, wọ́n tò ó yí ọrùn ẹsẹ̀ po. Wọ́n gé idẹ pẹlẹbẹ pẹlẹbẹ, wọ́n so mọ́ ẹ̀gbà wọn nì. Eléyìí nì sì ń dún woroworo bí wọ́n ti ń sáré kọjá lọ. Ojú mi gbangba báyìí ni wọ́n ṣe ń kọjá. Mo sì dúró, mò ń wo ìgbà tí ẹlẹ́gbára pàápàá máa tẹ̀lé wọn. Mo dúró títí bí ẹni pé kí ẹlẹ́gbára pàápàá kọjá. Kò kọjá. Àkókò gan-an tí mo sì bẹ̀rẹ̀ sí ronú pé kò ní wá mọ́, ǹjẹ́ kí n súfèé pe àwọn ẹgbẹ́ mi, ni mo dédé rí tí ilẹ̀ ń mì tìtì, tí ogunlọ́gọ̀ àwọn ẹranko ń sá káàkiri. Àwọn ẹyẹ pàápàá kò fi ara balẹ̀ mọ́. Wọ́n ń kígbe léraléra. Àwọn ejò ń sáré gun igi, wọ́n tún ń wọ́ lulẹ̀. Bẹ́ẹ̀ ni igbe àwọn ọ̀kẹ́rẹ́ gba agbègbè kan. Ìgbà tí mo tún bẹ̀rẹ̀ sí rí àmì wọ̀nyí, mo túbọ̀ mú ara dúró kí n má bàa wá lọ bọ́ sí ọwọ́ ẹlẹ́gbára. Nígbà tí ó ṣe, mo rí ẹlẹ́gbára. Ó yọ lọ́kọ̀ọ̀kan. Ó bani lẹ́rù gidigidi. Ó gbé àpò ńlá kan kọ́ èjìká. Ó sì kó kùmọ̀ púpọ̀ lọ́wọ́. Irun orí rẹ̀ gùn. Ó dúdú. Ó kún fún ìpàǹtí. Oṣù kan tí ó wà láàrin orí rẹ̀ náà gùn. Ó sì ń kàn án ní ìdí bí ó ti ń rìn lọ. Mo rí ogunlọ́gọ̀ àdó àti àkàrà igba tí ó tò mọ́ra láti ìbàdí títí tí ó fi dé ẹsẹ̀ kókó. Mo sì rí eyín rẹ̀ tí ó dàbí eyín kìnìún. Bẹ́ẹ̀ ni iwin burúkú yìí ń wo ọ̀tún tí ó ń wo òsì tí ó ń wá wa kiri nítorí ó ti gbóòórùn wa. Nígbà tí ó ṣe ni mo rí ayédèrú ẹ̀dá tí ó sá jáde ní abẹ́ ìtàkùn tí ó sá pamọ́ sí. Nítorí ẹlẹ́gbára ju kùmọ̀ sí ibẹ̀, ayédèrú ẹ̀dá wá ṣe bí ó rí òun ni. Ìgbà tí ó sá jáde yìí ni ẹlẹ́gbára pàápàá tó rí i. Wéré ó sì ti dì í mú. Bí ó sì ti fẹ́ pa á, ayédèrú ẹ̀dá kígbe, ó ní, jọ̀wọ́ ṣe mí jẹ́jẹ́, jọ̀wọ́ ṣe mí jẹ́jẹ́ kí n bá fi ibi tí àwọn yòókù wà hàn ọ́, nítorí a pọ̀ jù báyìí lọ. Ìgbà tí ó wí báyìí, iwin náà kò pa á mọ́. Ó ní kí ó máa fi ibi tí a sá pamọ́ sí hàn òun. Wéré ayédèrú ẹ̀dá tọ́ka sí mi ní ibi tí mo lóṣò sí, tí mo fi àwọn ewé bojú lórí àpáta. Nígbà tí iwin náà rí mi, ó yára ju ayédèrú ẹ̀dá sínú àpò. Ó ń sáré bọ̀ lọ́dọ̀ mi. Bí ó ti ń bọ̀
ni mò ń ronú ohun tí màá ṣe. Àwọn ìtàkùn àti igbó dúdú kan báyìí wà ní ìsàlẹ̀ àpáta ní apá òdì kejì níbi tí ó ń bá gun òkè bọ̀. Mo sì ti rọra yọ́ sọ̀kalẹ̀ lẹ́yìn tí wọ́n ti ṣòfófó mi fún un. Mo rá wọ abẹ́ ìtàkùn náà, mo fi ara pamọ́ bẹ́rẹ́bẹ́rẹ́. Ó ń gun òkè bọ̀ lórí àpáta, ibi tí ó sì ti ń fi ìwọra sáré bọ̀ kò mọ ìgbà tí mo fi rọra sọ̀kalẹ̀ sí òdì kejì. Ṣùgbọ́n ìgbà tí ó dé orí àpáta tí kò tún rí mi mọ́, ó fura pé abẹ́ ìtàkùn náà ni mo wà. Ó ju kùmọ̀ rẹ̀ síbẹ̀. Èyí tí ó kọ́ jù bá mi ní ìpàkọ́, ṣùgbọ́n n kò mira. Ó ju èkejì, èyí bá mi ní iwájú, n kò sọ̀rọ̀. Ẹ̀kẹta tí ó jù bá mi ní góńgó imú mi. Mo rọra fi ọwọ́ ra imú, mo dákẹ́ jẹ́jẹ́. Ẹlẹ́gbẹ́ra náà bá dáwọ́ dúró. Ó tún ń wo gbogbo agbègbè. Ìgbà tí ó pẹ́ ṣá, ọkàn rẹ̀ sọ fún un pé ibẹ̀ ni mo ní láti wà, nítorí kò rí mi kí n jáde lágbègbè ibẹ̀. Ó bá mú àdó kan jáde. Nígbà tí ó sọ àdó sí abẹ́ ìtí, àdó gbiná. Iná ń jò bọ̀ lọ́dọ̀ mi. Mo bá fò jáde, tí ẹlẹ́gbẹ́ra náà gbá tẹ̀lé mi. Èmi tí mò ń sáré ikú, mò ń lọ nínú igbó gbùrùrùrù. Ibi tí ó ti ń lé mi lọ, àpò já láti èjìká rẹ̀ sílẹ̀. Ayédèrú ẹ̀dá sá jáde. Ìgbà tí iwin náà rí èyí, ó yí padà, ó bẹ̀rẹ̀ sí ní lé ayédèrú ẹ̀dá lọ. Èmi náà tún sá bá ọ̀nà tèmi lọ. Nígbà tí ó ṣe, ó rántí àpò rẹ̀ tí ó bọ́. Ó fi àwa méjèèjì sílẹ̀, ó wá àpò rẹ̀ lọ. Mo gorí igi kan lọ lẹ́yìn ìgbà tí n kò gbúròó rẹ̀ mọ́. Ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ náà tí mò ń wo ẹlẹ́gbára tí ó ń wo ìhín wo ọ̀hún, tí ó ń pòṣé, tí ó ń wá wa kiri. Mo bẹ̀rẹ̀ sí gbọ́ ó ń sọ̀ báyìí. Àwọn ọmọ ènìyàn tí wọ́n ṣe ikùn bẹ́ńbẹ́bẹ́ńbẹ́ wọ̀nyí. Wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n lọ. Bẹ́ẹ̀ ni iwin náà bẹ̀rẹ̀ sí wí, tí ó ń wọ igbó kiri, tí ó ń kígbe pé orí ara rẹ̀. Ó ń wo ìhín, ó ń wo ọ̀hún, ó ń wo òkè, ó ń wo odò. Ó ń wá wa kiri. Olúkúlùkù wa pa lọ́lọ́. Ẹnikẹ́ni kò gbọdọ̀ gbìn. Ẹni wúkọ́ dáràn, ẹni yíṣẹ́ padà gbé. Ẹnikẹ́ni kò gbọdọ̀ sọ̀rọ̀ pínpín. Ta ni baba tí ó bí olúwa rẹ̀? Àwọn ẹranko pàápàá kò gbádùn. Igbó dákẹ́ bí ẹni pé ọ̀fọ̀ ṣẹ ènìyàn, ó ṣẹ ẹranko. Èmi náà rọra jókòó, mo ká gúlútú lórí igi. Nígbà tí ó ṣe, ó ń bọ̀ lápá ọ̀dọ̀ mi. Nígbà tí ó sì dé ibẹ̀, ó wo ìsàlẹ̀, ó wo abẹ́ ìtàkùn, ó wo òkè, ṣùgbọ́n kò rí mi lábẹ́ ewé. Ó sì sọ̀kalẹ̀. Ó sì kọjá sí apá ẹ̀yìn mi. Ó lọ. Èmi ìbá mọ̀ kí n yára sọ̀kalẹ̀, kí n wá ibòmíràn sá sí. Nígbà tí ó lọ síwájú díẹ̀, ó tún padà sẹ́yìn. Nígbà tí ó sì ń bọ̀ lẹ́ẹ̀kejì, tí ó tún gbé ojú sókè, ó rí mi. Alákọ̀rí rí mi. Ìjàngbọ̀n tún bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí mi igi mọ́ mi ní ìdí kí n bá já tilẹ̀. Mo tilẹ̀ kọ́ rò pé kò rí mi ni, àti pé ó kàn mi igi lásán ni. Ìgbà tí mo sì rọra dákẹ́ tí n kò sọ̀rọ̀, ó dáhùn, ó ní, wo ilẹ̀ kí o wo ọ̀run. Mo ti rí ọ, ọwọ́ ba ìwọ ní tìrẹ náà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí ó ti sọ báyìí, mo mọ̀ pé ó rí mi. Mo rọra dìde láàrin ẹ̀ka igi tí mo sá pamọ́ sí. Mò ń bọ̀ ní ilẹ̀. Ìgbà tí ó sì kù díẹ̀ kí n dé ilẹ̀, mo fò tagbára, mo balẹ̀ síwájú ibi tí iwin náà wà. Wéré ó ti fò tì mí, ṣùgbọ́n kí ó tó kàn mí lára, mo ti dìde, mo fi eré sí i. Ẹ̀yin ọ̀rẹ́ mi, nǹkan dé. Ẹlẹ́gbẹ́ra náà gbé eré dà sílẹ̀. Ó ń sáré oúnjẹ, èmi ń sáré ikú. Ọ̀ràn di gbúrúrú. Mo gbọn eré bí ẹni ń gbọn òwú. Iwin náà sì ń lé mi lọ. A sáré títí a fi dé ibi òtí tóbi kan báyìí. Nígbà tí mo sì dé ibẹ̀, mo kó sí i. Àṣé ihò kìnìún ni. Ìgbà tí kìnìún sì rí mi tí mò ń sá bọ̀, ó ṣe bí ẹlẹ́gbẹ́ra ni mí. Dípò kí ó bá mi jà, ó sá jáde. Ìgbà tí ó máa jáde, ó pàdé ẹlẹ́gbẹ́ra. Ó ṣe bí ènìyàn ni.
ó bá bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú ẹlẹ́gbẹ́ra. Wọ́n bẹ̀rẹ̀ ìjà, ibi tí wọ́n ti ń jà mo sá jáde. N kò sá jìnnà jù bẹ́ẹ̀ lọ tí iwin náà fi fa kìnìún ya tí ó tún lé mi lọ. Èmi náà sì múra, mo fi ire sí i. Nígbà tí ó ṣe, ó lé mi débi odò ńlá jíjìn kan. Ibẹ̀ ló sì ti ní ìrètí àti mú mi. Nígbà tí mo dé etí odò yìí, dípò kí n dúró, ṣe ni mo bẹ́ sí i tí mo mú òkun lọ. Ìgbà tí mo sì máa jáde, àárín omi ni mo jáde sí. Mo bá fi ìwẹ̀ sí i. Mo wẹ̀jà sí òdìkejì odò, ṣùgbọ́n iwin náà kò lè wẹ̀. Nítorí náà, nígbà tí ó rí i pé mo wẹ̀ dé òdìkejì, tí èmi wà ní apá ọ̀tún tí òun wà ní apá ìhín, ó pòṣé, ó ta ìka sí mi, ó sì bá tirẹ̀ lọ. Ẹ̀yin èèyàn wa, ní ibi ni a ti dánu dúró fún ìsọ̀rí tí alábàápàdé ẹlẹ́gbára láti inú ìwé Ẹ̀rìnkèrindò nínú igbó Elégbèje láti ọwọ́ D.O. Fágúnwà. Ẹ tún máa bá wa pàdé nínú fọ́nrán wa tí a tún fi léde lẹ́yìn èyí. Tí ẹ bá ṣe ń bá wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú kẹ́ tẹ̀lé wa kí ẹ sì jẹ́ ká mọ ẹ̀kọ́ tí ẹ rí kọ́ àti ohun tí ẹ rí sí ìwé kíkà wa ní abala àríwísí. Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun náà sì ni orúkọ mi, kò yí padà. Ẹ ṣeun, a dúpẹ́.